Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ará mi nílé tí a jọ jẹ ìgbádùn kíka ìwé ìtàn wa Ireke Onibudo láti ọwọ́ bàbá wa D.O. Fagunwa. Orí kejì la wà, a wà ní ojú ewé 17. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká tún máa bá ìtàn náà lọ. Lẹ́yìn náà wáyé o ní láti wá kọ́ ilé kékeré kan sí ẹ̀bá ilé rẹ ní òkè odò, kí ilé náà ní fèrèsé kan àti ẹnu ọ̀nà kan. Àwọn nǹkan tí mo wí pé kí o wá yìí kò tó, ṣùgbọ́n mo ti bá ọ wá ìyókù ní àpò ara mi. Nígbà tí o bá sì wá nǹkan tirẹ̀ tán, o ní láti kó gbogbo wọn wá sí ilé mi. Ibẹ̀ ni wọ́n ti ṣe ògùn ìlà náà. Ìgbà tí mo bá ṣe é tán, n ó gbé e wá sí ilé kékeré tí o ti pèsè sílẹ̀. Èmi àti àwọn ọmọ rẹ méjèèje yóò sì gbé ibẹ̀ ní ọjọ́ 7. Ibẹ̀ ni wọ́n sì ti kọ ìlà náà. Dájúdájú, ìwọ ọ̀rẹ́ mi, nǹkan tí ológbò ìjàkadì kà sílẹ̀ yìí kò ní ṣàìyà ọ́ lẹ́nu o. Bẹ́ẹ̀ náà ló ya gbogbo ènìyàn lẹ́nu. Ṣùgbọ́n gbogbo nǹkan wọn ni ẹkùn wá tí ó pé. Omi ńlá kan ni ó pín ilé ẹkùn níyà sí ti ológbò ìjàkadì. Etí ilé ẹkùn sì ni ẹkùn kọ́ ilé kékeré tí ológbò ìjàkadì wí fún un sí. Ìyàrá kan ni ilé náà ní, ó sì ní fèrèsé kan. Báyìí ni wọ́n ṣe ètò náà. Gbogbo wọn sì dá ọjọ́ ìlà kíkọ. Kí ọjọ́ tó pé, ológbò ìjàkadì ti kó púpọ̀ nínú àwọn nǹkan oúnjẹ wọn nì wá sí ilé kékeré yìí. Ó mú ọ̀bẹ àti àáké pẹ̀lú. Nígbà tí ọjọ́ sì tó, wọ́n kó àwọn ọmọ ẹkùn méjèèje wá. Wọ́n kó wọn lé ẹranko yìí lọ́wọ́. Ìyàwó ẹkùn wí fún un kí ó má kó àwọn ọmọ náà lọ, ṣùgbọ́n kò gbọ́. Ọ̀rọ̀ náà sì di ìjà tí ó fi di pé ọkọ gé ìyàwó jẹ ní ètè, tí aya náà lu igi mọ́ ọkọ ní ìpàkọ́, tí ó sì fi di pé àwọn ọmọ ẹkùn ní láti lọ sáré pe àjànàkú àti ìmàdò tí wọ́n jẹ́ aládùúgbò kí wọ́n wá la ìjà láàrin wọn. Ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí ó di ọjọ́ tí wọ́n kọ́ wọ ilé náà, tí wọ́n pa ilẹ̀kùn dé mọ́ra tán, ológbò ìjàkadì kọ ìlà sí ara ọ̀kan nínú àwọn ọmọ ẹkùn. Ó sì kọ ìlà náà dáadáa. Nígbà tí ó di ọjọ́ kejì, ó pa ọ̀kan nínú àwọn ọmọ ẹkùn jẹ. Ní ọjọ́ kẹta, ó tún pa òmíràn jẹ. Ní ọjọ́ kẹrin, ó tún ṣe bẹ́ẹ̀. Ó sì pa gbogbo àwọn ọmọ ẹkùn tán kí ọjọ́ keje tó pé. Ó wá kù ọ̀kan tí ó kọ́kọ́ kọ ìlà sí lára. Ó dákẹ́ ní tirẹ̀, ó jẹun, ó yó bámúbámú. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ keje, ó ṣí fèrèsé, ó sì rí ẹkùn àti ìyàwó rẹ̀ tí wọ́n ti dúró sí iwájú ibi tí fèrèsé wà dé. Nígbà tí ó rí wọn, ó kí wọn dáadáa, ṣùgbọ́n ó wí fún wọn pé kí wọ́n túbọ̀ súnmọ́ iwájú díẹ̀ sí, nítorí gẹ́gẹ́ bí àṣà ìlà kíkọ, bí wọ́n bá súnmọ́ ilé jù, ìlà náà yóò bàjẹ́. Ó ní kí wọ́n súnmọ́ iwájú kí òun máa fi ìlà tí òun ti kọ hàn wọ́n láti ojú fèrèsé. Àwọn náà sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, ó gbé ọmọ ẹkùn kan ṣoṣo tí ó kù sókè hàn wọ́n láti ojú fèrèsé. Nígbà tí wọ́n rí, wọ́n yọ̀, wọ́n pariwo. Ẹkùn wo ìyàwó rẹ̀ lójó ní, ìwọ burúkú yìí, n kò wí fún ọ pé eléyìí fẹ́ràn àwa. Ológbò ìjàkadì tún gbé ọmọ náà padà. Lẹ́yìn èyí, ó tún gbé ọ̀kan náà sókè lẹ́ẹ̀kejì. Ó ní, èkejì nìyí o. Wọ́n tún yọ̀, wọ́n pariwo. Ó tún ṣe, ó gbé ọ̀kan náà sókè lẹ́ẹ̀kẹta. Ó ní, ẹ̀kẹta nìyí o. Wọ́n tún yọ̀, wọ́n pàtẹ́wọ́. Bẹ́ẹ̀ ló sì ṣe, tí ó gbé ọmọ kan ṣoṣo hàn lẹ́ẹ̀méje. Lẹ́yìn èyí, ó wí fún ẹkùn pé ó ní láti dúró fún ìṣẹ́jú 7 kí ó tó gbọdọ̀ wọlé lọ wo àwọn ọmọ rẹ̀. Òun jáde, ó pa ilẹ̀kùn dé. Ẹkùn sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó fún un ní àgùntàn kan gẹ́gẹ́ bí ẹ̀bùn fún iṣẹ́ rẹ̀ tí ó ṣe. Lẹ́yìn náà, ó sì ń lọ sí etí odò níbi tí yóò ti wọ ọkọ̀ lọ sílé. Nígbà tí wọ́n dé etí odò, àwọn ẹja ni ó ní láti tu ọkọ̀ ológbò ìjàkadì, ṣùgbọ́n bí ó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nínú wọn ni ó fẹ́ láti wà á kọjá, èyí tí ó jẹ́ adití nínú àwọn ẹja wọn ni ẹranko burúkú náà gbà gẹ́gẹ́ bí atukọ̀ òun. Eléyìí sì yẹ ẹkùn pàápàá lẹ́nu. Nígbà tí ẹranko yìí bọ́ sínú ọkọ̀ tán, ó yí ojú padà sí ẹkùn. Ó kí i, ó ní, ó dìgbà náà, lọ wo àwọn ọmọ rẹ. Ohunkóhun tí ó bá sì dé, sùúrù ni kí o nà sí o. Mo ti jẹran títí eyín ro mi. Mò ń lọ díẹ̀ náà kí eyín mi bá sinmi. Kí ìyàwó rẹ fún mi. Ọ̀rọ̀ náà kò yé ẹkùn dáadáa. Ó
ó ní n kò gbọ́, tún wí kí n gbọ́, kí ló ti wí? Bí ó ti ń wí èyí lọ́wọ́, ológbò ìjàkadì wí fún adití ẹja kí ó ṣí ọkọ̀, èyí ni sì ṣe bẹ́ẹ̀. Ọkọ̀ ń lọ, òun náà sì ń sọ̀rọ̀ sí ẹkùn. Ó tún ọ̀rọ̀ ìṣáájú sọ, ó ní mo wí pé kí o máa lọ sí ilé rẹ, wípé mo ti jẹun títí lọ́jọ́ 7, eyín ń ro mí, àti wípé ṣe ni mò ń lọ sí ilé kí eyín mi bá sinmi. Ẹkùn tún fèsì, ó ní ẹran báwo, tún wí kí n gbọ́. Nígbà tí òun náà sì tún máa fèsì, ọkọ̀ ti kúrò ní etí bèbè pátápátá. Ó kígbe, ó ní mo ní kí alákọ̀rí rẹ̀ máa lọ lé, mo ti pa ọ́ lọ́mọ jẹ tán pátápátá, mo ti fọ́ egungun wọn tútú, ìbàdí wọn ti ṣe ọ̀rá ṣìnkìn sí mi lẹ́nu. Ẹkùn gbọ́ eléyìí fírífírí, ó yára sáré padà lọ wọ inú ilé. Ó dé ibẹ̀, ó bá ọmọ kan ṣoṣo, ó sì rí egungun ní ilẹ̀ kìtìkìtì. Ó ké sí ìyàwó rẹ̀, gbogbo wọn sáré, ó di rẹ́rẹ́ sí etí odò. Nígbà tí wọ́n sì dé etí odò, tí wọ́n kígbe ńlá sí adití ẹja kí ó máa wa ológbò ìjàkadì padà bọ̀, kò gbọ́ dáadáa. Ìgbà tí ó sì bi ológbò ìjàkadì bí wọ́n ti wí, kò la ohun tí wọ́n wí yé. Ó ní ẹkùn àti ìyàwó rẹ̀ wípé o kò yára wa ọkọ̀ náà lọ tó, àti wípé bí o kò bá tètè wà mí gòkè, òní ni àwọn ó pa ọ́. Nígbà tí ó sì di pé ẹkùn ń sọkún, ó ń gbé ara yílẹ̀, tí ó sì ń kígbe ńlá, adití ẹja tún sọ̀rọ̀, ó ní ọ̀rẹ́ mi ológbò ìjàkadì, kí ló ṣe wọ́n báyìí? Onítọ̀hún náà sì fèsì, ó ní inú ń bí ẹkùn àti ìyàwó rẹ̀ púpọ̀ pé ọkọ̀ náà kò yára tó, wọ́n sì múra nísìnyí àti wá bá ọ, nítorí òní yìí ni wọ́n ó mú orí rẹ̀ kúrò lọ́rùn rẹ̀. Adití ẹja túbọ̀ múra, ó ń wa ọkọ̀ kíkankíkan, ó sì ń gbé ológbò ìjàkadì súnmọ́ òkè odò. Nígbà tí ó tún ṣe, tí wọ́n ń wo bèbè níwájú, tí ó túbọ̀ ń súnmọ́ wọn, ológbò ìjàkadì tún sọ̀rọ̀, ó ní ìwọ ẹja yìí, àánú rẹ ń ṣe mí o. Jọ̀wọ́, mo gbà ọ́ níyànjú kí o túbọ̀ tẹ ọwọ́ mọ́ ọkọ̀ yìí. Ẹkùn ń bọ̀, n kò sì fẹ́ kí orí rẹ sùn nínú àpólúkú ẹkùn mọ́jú òní, nítorí bí ó bá lè bá ọ, ikú dé. Bẹ́ẹ̀ ni ọmọ ló bí sílẹ̀ kìtìkìtì yìí, bí ọwọ́ ẹkùn bá sì ti bà ọ́, ọ̀rọ̀ parí. Ó kojú òkèlè kan fún un, ọmọ rẹ yóò sì di aláìní bàbá, ìyàwó rẹ yóò di opó. Nítorí náà, jọ̀wọ́ nítorí ara rẹ, má ṣàì tẹ ọwọ́ mọ́ kinní yìí o. Báyìí ni ẹranko náà sọ. Adití ẹja sì múra kíkankíkan, ọkọ̀ ń lọ geere. Ẹkùn ń sọkún lókè odò, ìyàwó ẹkùn ń yí gbiri. Ológbò ìjàkadì ń rẹ́rìn-ín bí àwọn ẹranko wọn ní sì ti ń sọkún tó. Bẹ́ẹ̀ ni ẹja náà ń tẹ ọwọ́ mọ́ iṣẹ́ ṣíṣe. Láìpẹ́, wọ́n dé òkè odò. Ológbò ìjàkadì san owó ẹja fún ẹja. Onítọ̀hún náà gba owó, ó dúpẹ́, ó mú òkun lọ sí ìsàlẹ̀ odò, ó bá ìrìnkèrindò rẹ̀ lọ. Lẹ́yìn eléyìí ni ológbò ìjàkadì ké sí ẹkùn lókè odò. Ó ní ọ̀rẹ́ mi tí ń bẹ lókè odò, ó kù rògbòdìyàn náà. Ṣé kò sí nǹkan tí ìyàwó rẹ fi ń yí ní ilẹ̀ gbiri? Jọ̀wọ́ gbà á níyànjú kí ó máa yí lọ sí apá òkè o. Bí ó bá yí lọ sí ìsàlẹ̀, yóò yí bọ́ sí inú omi. Mo tilẹ̀ fẹ́ sọ kinní kan fún ọ. Ẹran àwọn ọmọ rẹ mà tilẹ̀ dùn o. Àkọ́bí rẹ ni mo fi ṣe oúnjẹ ní ìjẹta. Egungun ọmọ náà sì ṣe bí ẹni pé ó le díẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà mo fọ́ ọ dé ilẹ̀ kókó. Ọ̀rá ọmọ náà pọ̀ púpọ̀ gan-an, ṣe ló ń kán sí mi lẹ́nu tókí. Ṣùgbọ́n àbíkẹ́yìn rẹ ni mo gbádùn jù. Egungun rẹ̀ rọra rún sí mi lẹ́nu ni. N kò sì ní gbàgbé agbárí ọmọ náà láéláé. Mo fi eyín fọ́ ọ dáadáa. Ó dìgbà díẹ̀ náà. Lọ́jọ́ tí ebi bá ń pa mí, wọ́n wá yẹ ilé rẹ wò. Bí o kò bá sì tí ì bí ọmọ mìíràn, dájúdájú wọn ò rí pajẹ nínú àwọn ìbátan rẹ. Ó dìgbà o. Nígbà tí ó wí báyìí tán, ó bá ilé rẹ̀ lọ. Ìgbà tí ẹkùn náà sì dúró díẹ̀ sí i lókè odò, òun náà mú ìyàwó rẹ̀, wọ́n kọrí sí ilé. Ìyìn náà tàn kálẹ̀ láàrin àwọn ẹranko. Àwọn ẹranko kéékèèké gbogbo ni wọ́n ń fi ẹkùn ṣeré sí ọ̀ràn náà. Ṣùgbọ́n àwọn àgbà ẹranko kò ṣe bẹ́ẹ̀. Wọ́n káàánú gidigidi nítorí ọ̀fọ̀ tí ó ṣẹ́. Àjànàkú wá láti kí ìkookò náà wá, kìnìún sì rán oníṣẹ́ sí i. Àwọn ẹranko ilé pàápàá ìbá rán aṣojú wọn wá kí i. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ náà kalẹ̀ níwájú àwọn ẹran ilé
tí ológbò dá àbá náà kì í ṣe ológbò ìjàkadì o. Àgùntàn ta kù ó wí pé kò yẹ kí àwọn ránṣẹ́ lọ kí i. Màálù sì kín àgùntàn lẹ́yìn. Nígbà tí ajá tí ó sì jẹ́ alága wí pé kí àwọn ẹran ilé wọn ní gbọn èrù bí wọ́n bá rò pé ó yẹ kí àwọn rán aṣojú lọ, àwọn tí ó gbọn èrù kò tó nǹkan. Ìgbà tí ẹkùn ro gbogbo ìyà tí ológbò ìjàkadì fi jẹ́, ó pinnu láti gbẹ̀san. Kò pẹ́ púpọ̀ náà, ó rí àgbọ̀nrín kan, ó pa á, ó sì gbé e tọ̀ ọba lọ. Ó lọ fún un gẹ́gẹ́ bí àbẹ̀tẹ́lẹ̀. Ọba náà gbà á. Ó rò ẹjọ́ fún ọba. Wọ́n sì pinnu ọ̀nà tí àwọn lè fi rí ẹranko náà mú. Wọ́n ní kí ọba lu agogo yí ìlú ká wípé òun fẹ́ tún ilé òun ṣe ní ọjọ́ kan, wípé kí gbogbo ẹranko wá ewé wá láti bá a fi tún ilé ọba ṣe. Wọ́n sì tún fi òfin sí i wípé ẹni tí kò bá gbé ewé rẹ̀ wá yóò jáde kúrò nínú igbó. Ọba sì ti sọ fún ẹkùn kí ó yára tètè lọ sí oko níbi tí wọn ó ti wá ewé náà, nítorí ibi kan ṣoṣo ni ewé yìí wà nínú igbó. Ológbò ìjàkadì gbọ́ ọ̀rọ̀ yìí, ó sì mọ̀ lọ́kàn rẹ̀ pé torí ti òun ni wọ́n ṣe pa Ireke bẹ́ẹ̀. Òun náà sì ronú ọ̀nà àtiyọ. Nígbà tí ó di àárín ọ̀gànjọ́, ó mú ìyàwó rẹ̀ lẹ́yìn. Wọ́n lọ sí ibi tí ewé náà wà. Ó sì wá ewé tirẹ̀. Ó mú okùn, ó fi fún ìyàwó rẹ̀. Òun náà bọ́ sí inú ewé. Ó ní kí ìyàwó òun rí i pé ewé bo òun pátápátá. Ìyàwó rí bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ó wí fún ìyàwó rẹ̀ kí ó di ewé náà dáadáa, kí ó di òun mọ́ inú ewé, kí ó sì fún òun ní okùn dọ́indọ́in. Ìyàwó yìí ṣe bẹ́ẹ̀. Ó di baálé rẹ̀ mọ́ inú ewé. Ó fún un ní okùn tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò lè mọ̀ pé ẹnìkan wà nínú rẹ̀. Ẹni tí ó bá wò ó yóò ṣèbí ewé lásán ni. Ológbò ìjàkadì mọ̀ pé nítorí ti òun, ẹkùn ni yóò kọ́ tètè dé oko. Nígbà tí ìyàwó rẹ̀ sì ti dì í dáadáa tán, ni ó ti wí fún un pé kí ó máa lọ sí ilé. Ó kù òun nìkan nínú ewé lọ́hùn, ó sì sùn lọ. Kò pẹ́ náà tí ológbò ìjàkadì jí, tí ó gbọ́ ohùn ẹkùn, nítorí ẹkùn ló ṣáájú gbogbo àwọn ẹranko dé. Nígbà tí ó sì dé, ó wo ilẹ̀, ó wo agbègbè, kò rí ẹnì kan. Ó sì sọ̀rọ̀ sókè, ó ní, alákọ̀rí ọmọ náà kò tíì dé. N ó kúkú dúró ti ewé tí eléyìí dì sílẹ̀ yìí. N kò ní wá ewé tèmi mọ́, kí n bá rí àyè máa ṣọ́ ọ. Nítorí nígbà tí àwọn ẹranko bá túbọ̀ ń pọ̀ sí i, n kò ní lè rí i. Bí ẹni tí ó ní ewé yìí bá rí mi gbangba báyìí pé mo dúró ti ewé òun, àti lé mi kúrò níbẹ̀ yóò jẹ́ ìṣòro. Èmi, ẹkùn, ògìdán, olóòlà ijù, akọmọláìlábẹ, kò sí ẹni tí ó tó fi ojú di mí láàrin àwọn ẹranko. Báyìí ni ó ṣe tí ó dúró títí ilẹ̀ fi mọ́, tí gbogbo àwọn ẹranko fi dé tán, tí wọ́n sì wá ewé tiwọn, tí wọ́n gbé e tọ̀ ọba lọ. Nígbà tí ó kù ẹkùn nìkan ṣoṣo, tí gbogbo àwọn ẹranko ti lọ tán, tí kò rí ológbò ìjàkadì, ó pòṣé, ó sì gbé ewé tí ó wà nílẹ̀ lé orí, láì mọ̀ pé ọ̀tá òun ni òun ń gbé lọ. Nígbà tí ó rìn díẹ̀, ológbò ìjàkadì fa ẹkùn ní irun orí. Ẹkùn kò sì mọ nǹkan kan. Ó ní, ewé yìí má lè ta ènìyàn lórí o. Ìgbà tí ó tún ṣe, ológbò ìjàkadì tú itọ́ lé e lórí. Ẹkùn ní, omi ewé yìí má tilẹ̀ pọ̀ o. Ológbò ìjàkadì sáà ṣe bí ó ti fẹ́ lórí ẹkùn. Onítọ̀hún di aláàárù fún ọ̀tá rẹ̀, ó ń gbé lọ. Báyìí ni wọ́n ṣe títí wọ́n fi dé ilé ọba. Nígbà tí ọba sì rí ẹkùn, tí ó bi bí òun ti rí, ìbànújẹ́ ni onítọ̀hún fi dá lóhùn pé nǹkan náà kò bọ́ sí i. Ìgbà tí ẹranko náà mọ̀ pé ẹkùn ti kúrò ní ààfin, ó rọra jáde nínú ewé náà, ó sì tún dì í padà. Ó wọlé tọ̀ ọba lọ. Ó ní, kábíyèsí, mo ti gbé ẹrù ewé tèmi dé. N kò sì rú irú ẹrù bẹ́ẹ̀ rí. Tìfẹ́tìfẹ́ ni mo fi rù ú, ṣùgbọ́n ó wọ̀ mí lọ́rùn tó bẹ́ẹ̀ tí n kò fi lè bá àwọn ẹgbẹ́ mi, nítorí mo fẹ́ràn yín gan-an ni. Ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá àgbàlagbà, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá àjànàkú, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá ìmàdò, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá àgbọ̀nrín, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá kọ̀lọ̀kọ̀lọ̀, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá ewúrẹ́, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá àgùntàn, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá ẹyẹlé, ẹ̀yin ni bàbá wa,
ẹ̀yin ni bàbá àdàbà, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá òjòlá, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá àgbébọ̀, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá ènìyàn, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá ènìyàn, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá ènìyàn, ẹ̀yin ni bàbá wa. Báyìí ni ológbò ìjàkadì sọ̀rọ̀ níwájú ọba, ibi tí ó sì ti ń wí pé ẹ̀yin ni bàbá wa báyìí. Ọba pàápàá tilẹ̀ ti gbàgbé ohun tí òun ìbá ṣe, ó kí i pé ó kú àbọ̀ ni. Ìwọ ọ̀rẹ́ mi, aláìláàánú ẹranko gbáà ni ológbò ìjàkadì. Ìgbà tí ó dé ilé kò dákẹ́ bẹ́ẹ̀. Ìgbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, ó lọ sí òkè odò, ó ké sí ẹkùn ní òdì kejì. Ó ní, ọ̀rẹ́ mi, òkú òwúrọ̀ yìí o, ó máa sì kú ẹrù àná, ṣé ọrùn kò dùn ọ́ o? Ẹkùn náà dáhùn, ó ní, ta ni alákọ̀rí rẹ̀ ń sọ̀rọ̀ sí? Mo ṣe bí orí rẹ máa tì ọ́ kí o wá lánàá ni. Àná náà ni ìwọ ìbá ti rí ayé mọ́. Nígbà tí ó wí báyìí, ológbò ìjàkadì bú sẹ́rìn, ó rẹ́rìn títí, ó ní, ta ni kò wá, ta ni kò wá? Mo wá, ìwọ ni kò mọ̀, èmi tí mo sì mọ̀ ọ́ tí kì í ṣe òní. Mo ṣe mọ̀ pé torí mi ni ọba ṣe rán gbogbo wa lóko. Gbọ́, èmi ni mo wà nínú ewé tí o gbé bọ̀, èmi ló gbé tewétewé. Ìwọ ni aláàárù mi, ìwọ ló gbé mi délé. Ìgbà tí ó kù díẹ̀ kí o kọjá odò kékeré kan, ó gbàgbé tí o wí pé ewé ń ta ọ́ lórí. Orí kò dédé ta ọ́, èmi ni mo fà ọ́ nírun. Ìgbà tí mo sì tutọ́ lé ọ lórí, o wí pé ewé tutù. Ìgbà tí o sì dé ilé tán, tí ìwọ àti ọba sọ̀rọ̀ títí tí o lọ, èmi náà jáde nínú ewé, mo lọ kí ọba. Ọ̀rọ̀ yìí dùn ẹkùn tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé nígbà tí ó dé ilé kò lè jẹun. Ìgbà tí ìyàwó rẹ̀ sì bi í léèrè pé kí ó sọ fún òun bí ọ̀rọ̀ náà ti rí, ó ní, àní èmi ni mo gbé ológbò ìjàkadì délé lánàá. Ìyàwó rẹ̀ dáhùn ní, gbé ta ni délé? Ó ní, gbé ológbò ìjàkadì délé ni. Ìyàwó rẹ̀ tún dáhùn ní, báwo? Òun náà sì tún fèsì, ó ní, àṣẹ ewé tí mo gbé ní oko wá fún ọba lánàá. Ológbò ìjàkadì ti di ara rẹ̀ sínú rẹ̀, èmi kò sì mọ̀. Mo dé oko, mo bá ewé, mo gbé ewé ni. Ìyàwó rẹ̀ tún ní, ìwọ dé oko, o bá ewé, o gbé ewé, o kò mọ eléwé àti ohun tí ó wà nínú eléwé. Ẹni tí ó bá ti gbé ewé nígbèkúgbè, dandan ni kí olúwa rẹ̀ gbé ìjọ̀gbọ̀n mọ́ ewé. Nígbà tí ìyàwó ẹkùn sọ báyìí, inú túbọ̀ bí ó wá béèrè ní, èwo ni ṣíṣe báyìí? Ìyàwó rẹ̀ ní, ó jẹ́ lọ wí fún ọba kí ẹ wá bí ẹ ó ti ṣe ti ológbò ìjàkadì yìí sí. Èyí máa sú mi o. Ẹkùn gba ìmọ̀ràn ìyàwó rẹ̀. Nígbà tí ó sì di ọjọ́ kejì, ó lọ sọ fún ọba. Nígbà tí ọba gbọ́ ìtàn náà, ó yà á lẹ́nu gidigidi. Ó ní, ẹranko náà tilẹ̀ fẹ́ ṣe nǹkan pẹ̀lú rẹ ni. Àfi bí o bá múra dáadáa, bí ó bá di ọ̀túnla kí o jẹ́ kí n rí ọ. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, ẹkùn pa àgbọ̀nrín méjì, ó fi wọ́n ránṣẹ́ sí ọba kí inú rẹ̀ bá dùn sí i. Ìgbà tí ó di ọjọ́ kẹta, ó lọ sí ọ̀dọ̀ ọba gẹ́gẹ́ bí èrò wọn. Wọ́n sì pa èrò bí àwọn ó ti ṣe tí àwọn ó fi lè mú ẹranko náà. Wọ́n pa èrò báyìí pé kí ọba ṣe àsè ńlá kan, kí ó sì pe gbogbo àwọn ẹranko sí àsè náà, kí ó ránṣẹ́ pàtàkì gan-an sí ológbò ìjàkadì gẹ́gẹ́ bí àmì wípé òun fẹ́ràn rẹ̀ púpọ̀. Eléyìí yóò jẹ́ ọ̀nà pàtàkì láti fi mú ẹranko náà, nítorí lọ́nà kìíní, ológbò ìjàkadì fẹ́ràn oúnjẹ ju ẹgbẹ́ rẹ̀ lọ. Lọ́nà kejì, bí ó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ọ̀ràn jàgùjà páálí pé kí ẹni tí ọba bá pè wá, síbẹ̀síbẹ̀ ojú yíyá ni yóò jẹ́ bí ọba bá pe ẹnìkan tí ó kọ̀ láti wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò wọn, gbogbo owó tí ọba bá máa ná lọ́jọ́ náà, ẹkùn ni yóò san án. Kí a má fa ọ̀rọ̀ gùn lọ bí ilẹ̀ bí ẹni, ọba gbé agogo sí òde, ó lù ú, ó pe gbogbo ẹranko kí wọ́n wá jẹ àsè ní ààfin òun. Ó dá ọjọ́ 9 fún wọn. Lẹ́yìn eléyìí wáyé, ọba rán ọlọ́pàá ìbílẹ̀ 2 tí wọ́n ti gba okùn
obìnrin méjì pàtàkì ní ààfin pẹ̀lú ìwẹ̀fà méjì tí ó bá àwọn obìnrin náà lọ. Ó tún rán ìlàrí méjì pẹ̀lú ìjòyè méjì tí wọ́n ṣe pàtàkì láàrin àwọn ẹranko. Ó ní kí wọ́n lọ sí ọ̀dọ̀ ológbò ìjàkadì, kí wọ́n kí i fún òun, kí wọ́n sì wí fún un pé kí ó má ṣe yà á lẹ́nu rárá láti rí i wípé òun rán àwọn tí òun rán. Òun ṣe bẹ́ẹ̀ nítorí òun fẹ́ fi hàn pé òun fẹ́ràn ológbò ìjàkadì púpọ̀ àti wípé òun fẹ́ fi ṣe ọ̀rẹ́, kí ó máa wọlé, kí ó máa jáde ní ààfin, kí ó sì jẹ́ ẹni ọ̀wọ̀ ní àárín àwọn ẹranko. Ní láti dánu dúró lónìí. Ẹ má ṣe gbàgbé láti darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti tún máa tẹ̀síwájú nínú ìtàn náà. Mo nígbàgbọ́ pé ẹ ń gbádùn ìtàn náà bí a ti ń bá lọ. Èmi náà ni ọmọ yín Adéṣọlá, aya Ọlábọ̀adé tí ń fi èdè Yorùbá dábìrà. Ó dìgbà kan náà.